ẹ̀rìn mọ̀jẹ́ o ẹ̀rìn mọ̀jẹ́ mọ̀ sárajà ní pópó lówó ẹ̀rìn mọ̀jẹ́ máa fọ lẹ́rìn lábí òwe. ẹ mọ̀ wípé ọjọ́ gíyà dínà lẹ́rìn ní pópó lówó. ará ọmọdún wọn lé roko èrò ọmọdún wọn lé rodò ṣé bá a di tí a tó di bí ńlọgẹ́gì tó yà dínà ní pópó lówó. ẹni ìmọ̀dún bá fọwọ́ bá a bí ọba ní oyún bàbá yìí ní àmọ́ náà mọ̀ ló tán ńláró olúwa rẹ̀. ẹni ìmọ̀dún bá tá lọ́fà bí ọba kú wọn ní bó bá dógún ọdún bí ní mo rí wọ́ òwe gbó lọ bí ìsúnmọ́ ọdún máa fọ lẹ́rìn ní pópó lówó. ará ọmọdún o lónìí mo fọ balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá yìí ará ọmọdún máa fọ lẹ́rìn. ọmọ wọn ẹnìkan jọ̀bọ̀ àmọ́ tá a bẹ́ẹ̀ ní ikọ̀ gbà orí asán ní ń já sí. ọmọ wagun lójú gbogbo máa bí lẹ́rìn o ìmọ̀dún o máa bí lẹ́rìn.